Happy birthday to you. Àkànjí o. Happy birthday to you. Long life and prosperity. Ìgbà ọdún kan. Ó lẹ́kùn owó nínú ọ̀la. Ẹ̀mí gígùn ti ṣe gbálẹ̀ ọ̀rọ̀. Ó ní sí ìjẹ, ó ní sí ìmu, ó ní sí lẹ̀tẹ̀. Lọ́lẹ̀ Elédùmarè ọba tó dá gbogbo wa. Àkànjí o. Wàlíù o. Ìyàrá ọkì o. Ọmọ ọlọ́fà mọ̀jọ̀. Ọlálọ́mí ọmọ abísùjó kan. Ìjàkadì kákàkùkù lóró ọ̀fà. Ìjàkan. Èyí tá a já lọ́fà lọ́jọ́ sí. Ọlálọ́mí ojú ta ló ṣe. Wọ́n ló sojú ebè. Ó sojú korónù oko. Ìbá sojú olóko ìbá láwọn ilé Ọlálọ́mí. Ẹ̀yin lọmọ pínre ọmọ búre. Ìkan ò gbọ́dọ̀ jù kàn. Bí kan bá jù kàn. Ogun ló ń dálẹ̀ ńlẹ̀ bàbá tán ti bí ọlọ́mọ. Ìyẹ̀rú morí ni mo dá sàlá ńlá pa. Ìyẹ̀rú ọkì o. Ìyẹ̀rú morí ni mo dá sàlá ńlọ bẹ̀. Ó bá fẹ́ sọ làmí o. Bó bá fẹ́ làmí dákun mẹ́jà bí ó jìnlẹ̀ lápá mi. Ìyẹ̀rú ọkì ọlọ́fà mọ́jọ. Ìyẹ̀rú ọkì o. Wàlíù o. Ó ti sọdún eléyìí ó wá nífẹ̀ẹ́ lé ìsàsèmọ. Ìyẹ̀rú ọkì o. Ìgbà tí mo gbọ́ gbogbo ọlọ́jà lọ́fà ńlẹ̀ Ọlálọ́mí. Ìgbà tí mo gbọ́ gbogbo ọjà lọ́fà ńlẹ̀ Ọlálọ́mí. Mo kápó mo kọrùn wọ́n ní kì í so níjàmbá òun. Ìjàkadì kákàkùkù lóró ọ̀fà. Ìjà bí àká mo gbọ́dọ̀ fi dìmú. Títí ọjọ́ alẹ́ máa ṣẹ̀jẹ̀ mo kọrin kése. Máa fẹ̀yìn sáwòrán lé lọ́fà. Ìyẹ̀rú lọ́kì ọlọ́fà mọ̀rin lólú. Ìyẹ̀rú ọlọ́fà ló lọ́fà. Ọlọ́mọ ló lọ́mọ. Ó ti sọdún eléyìí ó wá nífẹ̀ẹ́ lé ìsàsèmọ lọ́lá Olúwa ọba. Ó ti sọdún eléyìí ó wá nífẹ̀ẹ́ lé ìsàsèmọ lọ́lá Olúwa ọba. Wàlíù o. Ìgbà ọdún kan ṣoṣo ni.